Maui Tori Iranse re Ngbo. Maui Tori Iranse re Ngbo. Munduro de oro re. Mo fe bohun iwo sore. Je ke mi gbo Oluwa. Mo te ti sile Oluwa. So un to fe wi fun mi. Ma wi pe mi Oluwa mi. Je ki n le mo ohun re. Ma wi ki n yara tele o. Ki n sunmo girigiri. Nibi ti o n to agbo re. Labe ibi itura. Ma wi yala lohun jeje. Ma je ke mi lo laiko. Ma wi Oluwa iwo mo. Gbogbo ero okan mi. Iwo mo ohun ti mo n fe. So mi di eni bunkun. Ma wi je ki emi mura. Bi mo ba ti gbohun re. Pelu gboran ati ayo. Ni kin fi te loro re. Mo te ti sile Oluwa. Ma wi Oluwa. My.